ẹ káàsán, ẹ káalẹ́, ẹ káàárọ̀. Nàìjíríà lọ́dọ̀ tàwa ń bí ọ̀sán làwa wà. Ìdí tí mo fi ṣe fídíò yìí, ẹ jọ̀ọ́ ẹ̀yin tẹ́ mọ̀ kọ́ ń ṣe fídíò kó lè comfortable lára ẹ ṣe fídíò yìí. Cause àwọn èèyàn sọ̀rọ̀ ń pa tí Portable ṣe ráàánú gbà ní court, tí Portable ṣe ráàánú gbà ní court, òun ló jẹ́ ṣe fídíò yìí. Cause àwọn kan sọ pé Davido ló wá yọ Portable. No, ó nìkan lára ọ̀rẹ́ Portable tí wọ́n jọ wà. Orúkọ ẹni Prince Ecolite. Òun ló mọ tí Portable ṣe kọ́ńgbà ó tẹ̀ tó dé station gbà báyìí ló ti pè mí. Ecolite ẹ ti pè mí pé Portable ń bọ̀, Portable máa yọjú lọ́jọ́ báyìí. So àwa ti lọ tẹ́lẹ̀ dé ní station yẹn, a ti mọ pé ókè a ti bá DPO bẹ̀ sọ̀rọ̀. Cause fídíò tí mo ṣe ìpè yẹ kí n come online kì í ṣe, ṣùgbọ́n Ọlápọ̀ sọ pé bí Davido ló lọ́wọ́ sí ló jẹ́ kí n máa ṣàlàyé àlàyé tí mo ṣe yìí. So làwa ti lọ bá DPO bẹ̀ sọ pé Portable ń bọ̀. Even Portable gan ò mọ̀ pa nǹkan tí mo sọ yìí lẹ́yìn Ecolite tó ṣe áńgẹ́lì fún Portable. So ìgbà táwa dé ọ̀dọ̀ DPO àdẹ̀ ti tẹ́lẹ̀ bẹ̀ because DPO bẹ̀yẹ èèyàn tèmi lólu gọ́ọ̀mẹ̀ntì. So ká ṣe gbé Portable dé court ní ọjọ́ yẹn tí George ṣe ní kó san 2 million naira kò ṣẹ̀yìn Prince Eco tí mo sọ yìí òun lẹ́ ń wò ní ojú fídíò tẹ́ ń wò yìí ni mo fi sẹ́gbẹ̀ẹ́ Portable òun lẹ́ ń wò yìí. Fẹ́ni tó mọ Prince Eco tí mo sọ lọ sọ́ndà kìíní ẹ̀ lọ́ndà profile ẹ̀ TikTok ẹ̀ kó lọ wo ẹni tí mo sọ. So òun àti Portable jọ wà ní tímọ́tímọ́. Portable ni. So òun ló mọ kí Portable ṣe jáde. Ibo Portable gan fúnra rẹ̀ gan òun àṣírí ọ̀rọ̀ yìí tí fídíò yìí bá kan lára ń sì torí pé Prince Eco àrántí pé àṣé èèyàn là ń gẹ́lé èèyàn. So Davido kan ló láwọ́ sí tí Portable ṣe jáde o. Fún ẹ̀yin tẹ́ mọ̀ mo ti clear yín nìyẹn. So àgbẹ̀ àfẹ́ gbọ́ kọ̀ọ̀kan mọ́ pé abíyá Davido àbí kìíní kan dé Portable lágbàgbọ́ on the 5 next month òun ni court ẹ o gbọ́dọ̀ fail ẹ o. Adẹ ti sọ fún ẹ má bọ́ sórí social media máa ń sọ sọkúsọ ká má bàa bí ẹ padà. So Portable dúpẹ́ lọ́wọ́ lórí ẹ Prince Eco dúpẹ́ mọ̀ pọ́n the 5 sí ní court ẹ mo mọ fídíò tí mo ṣe fún ẹ mo fi fún ẹ brain ni o. Dúpẹ́ lọ́wọ́ lórí ẹ Prince Eco ẹni tí ó ṣe kó tẹ́lẹ̀ dé ẹni ẹ o. Wọ́n lè má mọ̀ ṣùgbọ́n àwa ń já ẹ olú gọ́ọ̀mẹ̀ntì ló kọ́ tèmi èmi ń já ẹ sísìn ni pé Prince Eco ló ṣáńgẹ́lì ẹ o kò ṣe Davido kọ́sí èmi ò jẹ́wọ́ Davido rí o owó Prince Eco lèmi jẹ́ rí ló jẹ́ kí èmi ṣe kí ni kí n máa já ẹ tán ìgbà tó pè pé